Good evening and thanks for joining us on the evening news. I'm Olubumi Ajiboye Agbola. Secretary to the government of the Federation, Mr. Boss Mustafa, said President Muhammadu Buhari is committed to the improvement of the welfare of Nigerians. Mr. Mustafa, who was represented by the Senior Special Advisor to the President on Policy and Coordination, Dr. Abiba Mudalawal, said this at the 2023 Population and Housing Census Breakfast meeting with partners in Abuja. He said practical demonstration has been given to the commitment through formulation and implementation of landmark projects in education, health, economy, infrastructure, and social investment drive. Mustafa also explained that the country's policies and programs were driven by the strong conviction that the people of Nigeria were the greatest asset in the development process. Mr. Mustafa described the April 2023 census as a historic moment for the nation that embodies national aspirations and commitment to take the nation to the highest pedestal of development planning. Meanwhile, President Muhammadu Buhari has said that Nigeria is committed to promoting peace and harmony among ECOWAS countries by ensuring the release of the remaining 46 Ivorian soldiers held in Mali, according to a statement signed by Special Advisor on Media and Publicity, Femi Adesina. President Buhari spoke after receiving updates from former President Goodluck Jonathan on the conflict between Mali and Côte d'Ivoire over the latter soldiers who have been detained since July this year. It was learned that about 49 Ivorian soldiers had been detained in Mali for unlawful entry, while only 3 females in the team have been released, leaving 46 in custody as the months-long issue has strained diplomatic relations between the two Western countries. Meanwhile, the Côte d'Ivoire condemned the act as hostage-taking and said it may take action, prompting the intervention of ECOWAS leaders as advocated by the Special Envoy, former President Goodluck Jonathan. The Minister of Transportation, Muazu Sambo, said absolute support of the Nigerian National Petroleum Corporation Limited would secure the establishment of a strong and sustainable national fleet in 2 months. The minister said this in Abuja when he received an interim report from the Nigerian Fleet Implementation Committee on the need for establishment of a strong and sustainable national fleet. Speaking on how the project can be immediately realized, he said if the NNPC could give unalloyed support, the establishment of national shipping would be certain. Meanwhile, the chairman of the Nigerian Fleet Implementation Committee, Emmanuel Ejime, said the committee was constituted by the immediate past Minister of Transportation, Rotimi Amechi, to implement the recommendations by an earlier ministerial committee on modalities for the establishment of the Nigerian fleet. Ejime, who was represented by the Managing Director of Sea Transport Group and member of NFIC, Umaru Aminu, stated that the initiative is a way of responding to the non-participation of Nigerians in the carriage of the country's international cargo, as well as the loss of freight revenue, jobs, and other benefits. Federal government has vowed it will sanction foreign airlines selling tickets to Nigerians in dollars, stressing that the practice violates the country's laws. Minister of Aviation, Edi Sirika, disclosed this while fielding questions from reporters after the Federal Executive Council meeting chaired by President Muhammadu Buhari at the Presidential Villa, Abuja. Sirika announced that the Nigerian Civil Aviation Authority officials have already been directed to protect the interests of Nigerians, adding that no violator will be spared. The minister said reports revealed some of the airlines were refusing naira and charging fares in dollars, while others blocked local travel agencies from accessing their websites. The minister also debunked a report that the Nigeria Air Project has expended over 14.6 billion naira of government funds, despite having only 5% stake in the airline.
As part of marking the World Physiotherapy Day 2022, which is set aside to be celebrated every 8th of September, the Association of Clinical and Academics of Physiotherapists of Nigeria, the Osun State branch of the association, moved to market areas in Osogbo to create awareness for the need for people to keep fit. According to the unit chairman of the Association of Clinical and Academics of Physiotherapists of Nigeria, Osun State branch, Oluwashino Adekule maintained that the World Physiotherapy Day is to create awareness about conditions that are affectable in the society so as to educate the people on how to prevent and manage arthritis. Mr. Adekule explained the importance of raising the awareness of the critical role of physical therapists and chronic pain therapists to keep people healthy and fit. The day celebrates the global physical therapy community's togetherness and solidarity, which serves as a day to recognize the contributions that physical therapists provide to their patients and community. While on sports, the Nigerian under-19 men's volleyball team has qualified for the semi-final of the ongoing under-19 African Nations Volleyball Championship holding in El Jadida, Morocco. In a match that saw the defending champions dominate from start to finish, Nigeria defeated Libya in 3 straight sets at the quarterfinals to book a spot in the semis. The team led by coach Vincent Unogo is yet to lose any match at the tournament. The victory was said to be necessary as Nigeria needs 5 sets to put away Tunisia in their last match. The team finally defeated Tunisia 3-2, ending their rivals' hope for a medal and qualification for the World Championships holding later this year. Arch rivals Morocco will be looking to take its revenge on the Eagles as the team lost to Nigeria in final last year. The Eagles need to win or at most place second to qualify for the World Championships. While on the foreign scene, India and Japan have said they would strengthen defense cooperation, with New Delhi inviting investment by Japanese industries. Both Japan Asian countries planning a joint military drill involving Air Force fighters. India's Defense Minister Rajnath Singh held talks in Tokyo with Japanese counterpart Yasukazu Amada ahead of 2+2 talks between defense and foreign ministers from 2 countries. Mr. Singh invited Japanese industries to invest in India's defense corridors, while they agreed that the early conduct of the inaugural fighter exercise will pave the way for much greater cooperation and interoperability between the air forces of the 2 countries. It was gathered that India is bolstering its military to tackle what it sees as increased security threats, including from neighboring China. At the outset of the 2+2 meeting, Japanese Foreign Minister Yoshimasa Hayashi underscored the growing importance of the ties between the 2 countries as the international community faces various challenges. And that ends the evening news on OSBC TV. Join us at 7 for the major reports. Good evening.
má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ìjà omi. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní ìjà omi. Àfọwọ́fà ló kọnu ṣẹlẹ̀ oníyàlé. Àwọn tó kàn ló kàn lọ́lá Olúwa ibi òní kan wá. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ọ̀gbẹ́ni káàtó ńlá gbogbo, ìgbọràn ló sàn jẹ́ bọ́lọ́. Ẹ jẹ́ ká jọ ṣe, mo wí ọrùn mi mọ́. Tẹlifíṣàn ké tọ́tọ́, rédíò ńlá gbogbo. Ẹ jẹ́ ká jọ ṣe, kò ní sómìyálé. Ṣẹ́gbọ́n ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Mọ́tótó ló dára bá ṣe tán ní wàhálà oṣooṣù. Ẹni balẹ̀ nílẹ̀ mọ́ fún ẹ jẹ́ ká kolẹ̀ ká tún kó dọ̀tí wá. Drainage ó ṣe kókó kí wọ́n kó fẹ́ jìn kó tún fẹ́ gidi gan. Ìjọba wa ẹ dìde aráàlú gbogbo àká máa wà. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe. Ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe. Ṣé ti gbọ́? Ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ẹ má ṣe dàdọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe dàdọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rívà. Ẹ má ṣe dàdọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀, bọ́yẹ ṣe borí ooru. Cleanliness is next to godliness. Keep your environment clean. Yeah. Cleanliness is next to godliness. Keep environment clean. Yeah. Keep it clean. Keep it clean. Keep your environment clean. Keep it clean. Keep it clean. Keep it clean. Keep it. Ẹ̀kúrọ̀lẹ́ lórí náà làmú àfòyé Ọ̀làwùmí Ọ̀làníyì lórúkọ mi. Akọ̀wé ìjọba àpapọ̀ ọ̀gbẹ́ni Boss Mustapha ti sọ àsọyán ọ̀rọ̀ pé ààrẹ Muhammadu Buhari mọ́rọ̀ ìdẹ̀rùn àwọn èèyàn ilẹ̀ yìí ní bàdà. Ọ̀gbẹ́ni Mustapha ti dámọ̀ràn pàtàkì fáàrẹ̀ lórí ìlànà àti àmójútó ọ̀mọ̀wé Abibat Muda Lawal ṣojú fún níbi ìpàdé kan tó wáyé láàrin iléeṣẹ́ tó wà fẹ́tọ̀ ìkànnìyàn àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ nílùú Àbújá sọ pé ọ̀kan òjọ̀kan iṣẹ́ tí ìjọba ti ṣe láti lè rí i pé ẹ̀ka ètò ẹ̀kọ́, ètò ìlera, ètò ọrọ̀ ajé àtàwọn amáyédẹrùn dúró re sí i. Ọ̀gbẹ́ni Boss Mustapha wá ṣàpèjúwe ètò ìkànnìyàn tí yóò wáyé lóṣù tó kẹrin ọdún tó ń bọ̀ gẹ́gẹ́ bí ọ̀nà láti túbọ̀ jẹ́ kí orílẹ̀-èdè yìí farajìn ní
nídìí àgbékalẹ̀ ètò tí yóò máa ṣe tí yóò wà fún ìgbáyégbádùn àwọn aráàlú. Ààrẹ Muhammadu Buhari ti sọ di mímọ̀ pé orílẹ̀-èdè yìí mọ̀rọ̀ ìfẹsẹ̀rinlẹ̀ àlàáfíà láàrin àwọn orílẹ̀-èdè tí wọ́n jẹ́ ọmọ àjọ ọ̀rẹ́dẹgbẹ́ ECOWAS lọ́kùnkúndùn nípa rírí dájú pé orílẹ̀-èdè Mali jọ̀wọ́ àwọn ológun mẹ́rìndínláàádọ́ta láti ilẹ̀ Côte d'Ivoire tó mú sáàmú sílẹ̀. Àtẹ̀jáde kan tí olùdámọ̀ràn pàtàkì fáàrẹ lórí ètò ìròyìn àti ìpolongo ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà fi síta ṣàlàyé pé ààrẹ Buhari sọ̀rọ̀ náà lẹ́yìn tó tẹ́wọ́ gba ààbò lọ́wọ́ ààrẹ àná lórílẹ̀‐èdè yìí ọ̀mọ̀wé Goodluck Jonathan nípa èdè àìyedè tó ń ṣẹlẹ̀ láàrin orílẹ̀‐èdè Mali àti Côte d'Ivoire lórí àwọn ológun ilẹ̀ Côte d'Ivoire torílẹ̀‐èdè Mali fi sáàmọ́ láti oṣù kejì ọdún tó kọjá. Àrígbọ́ pé orílẹ̀‐èdè Mali ju àwọn ológun ilẹ̀ Côte d'Ivoire sáàmọ́ lórí ẹ̀sùn pé wọ́n wọ orílẹ̀‐èdè náà lọ́nà àìtọ́, ṣùgbọ́n tó jẹ́ pé obìnrin mẹ́ta tó wà láàrin àwọn ológun ló jọ̀wọ́ wọn nígbà táwọn mẹ́rìndínláàádọ́ta sì wà láhàámọ́ láti ìgbà yìí wá. Ẹ̀wẹ̀ orílẹ̀-èdè Côte d'Ivoire ti bẹnu àtẹ́ rí ìgbésẹ̀ náà tó ṣàpèjúwe bí ìmúninígbèkùn pẹ̀lú àlàyé pé àwọn adarí àjọ ECOWAS ló ká òun lọ́wọ́ kò tí kò jẹ́ kóun ti gbé ìgbésẹ̀. Mínísítà fẹ́tọ̀ ìrìnnà Muazu Sambo ti sọ di mímọ̀ pé àtìlẹ́yìn àjọ NNPC ni ó ṣèrànwọ́ lórí bí ìdásílẹ̀ iléeṣẹ́ tí yóò mójútó ètò ìrìnnà ojú omi yóò fi dòun láàrin oṣù méjì sákòókò yìí. Mínísítà náà ṣàlàyé èyí l'Àbújá lásìkò tó tẹ́wọ́ gba àbọ̀ ìwádìí ìgbìmọ̀ tó mójútó ọ̀rọ̀ ìdásílẹ̀ iléeṣẹ́ ètò ìrìnnà ojú omi. Nígbà tó ń sọ̀rọ̀ lórí bí àkànṣe iṣẹ́ náà yóò ṣe tètè jọ, ó ní tí àjọ NNPC bá ṣàtìlẹ́yìn tó yẹ àfojúsùn náà yóò jọ. Ẹ̀wẹ̀ alága ìgbìmọ̀ tó wà fọ́rọ̀ ìdásílẹ̀ iléeṣẹ́ tí yóò máa mójútó ètò ìrìnnà ojú omi náà Emmanuel Jiri ṣàlàyé pé mínísítà náà fẹ́tọ̀ ìrìnnà Rotimi Amechi ló ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ náà. Jiri tí alámòjútó ẹ̀ka tó wà fẹ́tọ̀ ìrìnnà ojú omi Umar Aminu ṣojú fún ṣàlàyé pé ìgbésẹ̀ náà jẹ́ ara ọ̀nà láti wójútùú sí àwọn èèyàn orílẹ̀-èdè yìí kì í ṣe kópa lórí gbígbé ẹnu ojú omi. Ìjọba àpapọ̀ ti jẹ́jẹ́ láti gbójú àgbọn sáwọn iléeṣẹ́ ìrìnnà ọkọ̀ òfurufú ilẹ̀ òkèèrè tí wọ́n bá ń lo dọ́là láti ta tíkẹ́ẹ̀tì fáwọn èèyàn orílẹ̀-èdè yìí pẹ̀lú àlàyé pé irú ìṣesí bẹ́ẹ̀ tako òfin orílẹ̀-èdè yìí. Mínísítà fẹ́tọ̀ ìrìnnà òfurufú Adesireka ló ṣàlàyé yìí lásìkò ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ aláṣẹ ilẹ̀ yìí. Sirika kéde pé ìjọba ti pàṣẹ fáwọn òṣìṣẹ́ àjọ tó mójútó ètò ìrìnnà òfurufú láti ṣiṣẹ́ lórí èyí kí wọ́n má ṣe fi owó ra èyíkéyìí iléeṣẹ́ tó bá tasẹ̀ àgẹ̀rẹ̀ lórí. Mínísítà náà ní ìwádìí ti fi hàn pé ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ìrìnnà òfurufú ló kọ̀ láti gba náírà lọ́wọ́ àwọn tó fẹ́ ra tíkẹ́ẹ̀tì. Gẹ́gẹ́ bí ara ètò tó ṣàmì àyájọ́ àtúntò oríkèéríkèé ara lágbàáyé ìyẹn physiotherapy èyí tó máa ń wáyé ní gbogbo ọjọ́ kẹjọ oṣù kẹsàn-án ọdọọdún, àwọn òṣìṣẹ́ onímọ̀ ìṣègùn lẹ́ka náà ní gbogbo àwọn ilé ìwòsàn àti ibùdó tí wọ́n ti ń kọ́ nípa iṣẹ́ ọ̀hún ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun ṣe ìpolongo lọ sínú ọjà tó wà lóṣogbo lónìí láti la àwọn aráàlú lọ́dẹ̀ lórí pàtàkì kí wọ́n mọ́rọ̀ ìlera ara wọn. Ní Bàdà nínú ọ̀rọ̀ alága ẹgbẹ́ náà ọ̀gbẹ́ni Olúwaṣínà Adékúnlé ló ti ṣàlàyé pé àyájọ́ tọdún yìí ni wọ́n yà sọ́tọ̀ láti ṣètanijí fáwọn aráàlú lọ́nà àti lè jẹ́ kí wọ́n dáàbò bo ara wọn lọ́wọ́ ohun tó lè má jẹ́ kí wọ́n wà nílera pípé. Ọ̀gbẹ́ni Adékúnlé wá mẹ́nubà pàtàkì ìgbésẹ̀ náà àti láti jẹ́ kí àwọn èèyàn mọ ojúṣe àwọn òṣìṣẹ́ ẹ̀ka ọ̀hún tí wọ́n ń tọ́ oríkèéríkèé ara lọ́nà tí wọn yóò fi wà ní ìlera pípé. Ó wá láwọn ya àyájọ́ tọdún yìí sọ́tọ̀ káàkiri àgbáyé láti lè jẹ́ káwọn èèyàn wà níṣọ̀kan àti láti béèrè fún ìfọwọ́sowọ́pọ̀ nípa kíkópa tó jọjú nídìí àti ran àwọn tó ní ìpèníjà kan tàbí méjì nípa oríkèéríkèé ara wọn lọ́wọ́. Lórí ìròyìn eré ìdárayá, ikọ̀ àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ yìí lọ́kùnrin tí wọ́n ń gbá bọ́ọ̀lù aláfọwọ́gbá
tí ọjọ́ orí wọn kò tí ì tó ọdún mọ́kàndínlógún ló ti kún ojú òṣùwọ̀n sí ìpele tó bọ́ọ̀lù sí àṣekágbá ìdíje bọ́ọ̀lù aláfọwọ́gbá àwọn tọ́jọ́ orí wọn kò tí ì ju ọdún mọ́kàndínlógún lọ nílẹ̀ áfíríkà èyí tó wáyé ní Morocco. Ìròyìn fi yé ni pé láti ìbẹ̀rẹ̀ dópin ìdíje náà lórílẹ̀‐èdè yìí ti dúró déédéé pẹ̀lú bó ṣe fàgbà àwọn orílẹ̀‐èdè Libya. Àrígbọ́ pé ikọ̀ náà tí Vincent Ngogo darí kò tí ì pàdánù ìfigagbága kankan nínú ìdíje náà. Àṣeyọrí náà ṣe pàtàkì pẹ̀lú bí orílẹ̀‐èdè yìí ṣe nílò ìpele márùn-ún láti gbẹ̀yẹ lọ́wọ́ Tunisia tó sì padà fàgbà hàn pẹ̀lú àmì ayò 3-2 èyí tó mú kí àkùdé bá àfojúsùn Tunisia láti kọ́gòjà fún ìdíje ife ẹ̀yẹ àgbáyé èyí tí yóò wáyé lópin ọdún yìí. Orílẹ̀-èdè Morocco tó jẹ́ orogún orílẹ̀-èdè Nàìjíríà ti ń wọ́nà àti gbẹ̀san lára orílẹ̀-èdè yìí látàrí bí ilẹ̀ yìí ṣe lù ú lálùbami lọ́dún tó kọjá. Ó ṣe pàtàkì fún orílẹ̀-èdè yìí láti gbégbá orókè tàbí kó gbìyànjú ṣe ipò kejì kó lè láǹfààní àti kópa nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè India àti Japan ti sọ di mímọ̀ pé àwọn jáwé sí àjọṣepọ̀ àwọn lórí ètò ààbò pẹ̀lú bí orílẹ̀-èdè India ṣe pé káwọn iléeṣẹ́ Japan tó wà lẹ́ka sọ ìtọ̀rọ̀ àforíjì. Orílẹ̀-èdè India àti Japan ti sọ di mímọ̀ pé àwọn yóò jáwé sóbì àjọṣepọ̀ àwọn lórí ètò ààbò pẹ̀lú bí orílẹ̀-èdè India ṣe fẹ́ kí àwọn iléeṣẹ́ ilẹ̀ Japan tó wà kó wá ṣẹ́ka ohun báyìí torílẹ̀-èdè méjèèjì ń gbèrò láti ní àjọṣepọ̀ tó gbóná láàrin iléeṣẹ́ ológun wọn. Mínísítà fétò ààbò nílẹ̀ India Raina Seth ti ṣèpàdé pẹ̀lú ojúgbà rẹ̀ nílẹ̀ Japan Yazukazu Hamada ṣáájú ìpàdé tí yóò wáyé láàrin àwọn mínísítà fétò ààbò àti ti ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè méjèèjì. Ọ̀gbẹ́ni Singh ránṣẹ́ pé àwọn iléeṣẹ́ orílẹ̀-èdè Japan láti wá dáṣẹ́ sílẹ̀ ní India. Àrígbọ́ pé orílẹ̀-èdè India ti ṣàtúntò tó yẹ ní iléeṣẹ́ ológun rẹ̀ láti wójútùú sí ètò ààbò tó mẹ́yẹ ní pàtàkì jùlọ lórílẹ̀-èdè China tó jẹ́ alámúlégbè rẹ̀. Kò ní jù báyìí lórí ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí. Ẹ tún darapọ̀ mọ́ aláàgó 8 àbọ̀ alẹ́ nígbà tá a mú àkójọpọ̀ ìròyìn wá sójú ìwòran yín títí ìgbà náà ẹ kú ojú lọ́nà.